On gbe moto lo. Wallahi o gbe moto. O ti gbe ni o ti ti lo. Eyo si be. Ba nko bata ni. Afa ba po o, o ku ki ta pa o. Ọ̀gá mi ẹ̀ka ṣòkòtò ní dáadáa. Ẹ̀fọ́ máa ta o. Ẹ̀ka ṣòkòtò yẹn gan. Adóhunkun yìí ló ṣe wà rẹ̀. Bọ́ ibi yẹn gbà. Ìbáyìí ti máa ń ribi tẹ́lẹ̀.